kíw nìkan ni wọ́n bá ń kọ́ ó ti wá kẹ́kọ̀ọ́ parí senior secondary school ti kíw àtànàwìyà àti tẹ̀síwájú rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ó lè láfojúsùn pé yunifásitì ló fẹ́ wọ̀ nǹkan tí máa ń kọ dínà wọn láti tẹ̀síwájú ó lè jẹ́ pé ìwé ẹ̀rí tó ló ń gbà fún senior secondary school yẹn kìí ṣe tó ṣe gbé lọ síbi kankan fún ọgbà yẹn so eléyìí nísìnyí ọmọ kan jẹ́ pé gbogbo ọdún yẹn ó lò ó kò lè ní ìlọsíwájú tó bá fẹ́ tún ní ìlọsíwájú ó tún ṣẹ̀ṣẹ̀ lọ ilé ẹ̀kọ́ mi tó ti lè rí ìwé ẹ̀rí gbà ẹ sì mà tó bá lóun fẹ́ wọ yunifásitì lọ́dọ̀ tí wá ń bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tó ti kọ́ ní àwọn al-i'dadiyya ath-thanawiyya tó bá yẹ pé lèkí ó tán ti ń kọ́ ọmọ dáadáa lórí pé ó mọ̀ púpọ̀ ju tó fẹ́ kọ́ ní yunifásitì lọ lórí pé àwọn yunifásitì náà ti kọ́ yàn bẹ́ẹ̀ ní sílábọ̀sì wo náà ni wọ́n ń kọ́ mọ́ so lọ́kàjẹ́ kó yìnbó lásán lẹ́ẹ̀ máa sọ so ṣùgbọ́n àwọn kéwìn kọ́dà ọmọ mi gan kéwìn tó ọmọ ni ó tún kó bọ́ tó fi ní pass torí olùkọ́ mi ó gbé òkè ìwọ ilé kí ó lọ sí ń bọ̀ bá matric number so ọmọ dáràn so nítorí di eléyìí ọ̀pọ̀lọpọ̀ láfojúsùn kò ń fẹ́ lọlẹ̀ lárúbáwá ò lè gba gbogbo èèyàn so bóyá nínú àwọn ọgọ́rùn-ún tá à ń dúpọ̀ afẹ́ lọ lórílẹ̀‐èdè wa bóyá wọ́n gbà wá 10 àádọ́rùn yòókù nǹkan torí ẹ̀ àwọn ilé ẹ̀kọ́ wa tabẹ́lì náà yunifásitì náà ká máa lọ tá à ń bá lọ yunifásitì ti Nàìjíríà náà ìjọ dá mi lójú ni pé táwọn ọmọ tí ń bọ̀ wá kíw láwọn universities tán bá pọ̀ láwọn ọmọ tán ti kíw tẹ́lẹ̀ táwọn náà bá ní requirement university bí kọjá pé ọba sì wáyé tàbí nepo àbí èwo ni wọ́n tún pè tílé kíw yẹn tí wọ́n ń ṣe nísìn embassies tó bá páàsì wọlé ó dá mi lójú pé irú àwọn ọmọ tí wọ́n bá ń gbà tí wọ́n ti ní background tó dáa àwọn kan lè jẹ́ kí standard ẹ̀kọ́ yẹn kó yí padà torí àwọn ẹni tí wọ́n ń gbà tẹ́lẹ̀ náà ni wọ́n rí kó ṣe déédéé dáwọn ní àbí wọn pọ̀ tó nǹkan dèpòdépò pé wọ́n ti torí wọn review ìjọ wà nù syllabus táwọn ọmọ tó mọ kí ó bá ti pọ̀ wàláì wọ́n yí syllabus padà torí ẹ má jẹ́ ká fojú di tiwa náà so ká lọ gbogbo àwọn universities kò bá jẹ́lẹ̀ Yorùbá kò bá jẹ́lẹ̀ Haúsá ààyè wà ń bẹ̀ tí wọ́n ti fílẹ̀ fọmọ tó fẹ́ kẹ́kọ̀ọ́ Arabic and Islamic Studies tábà lọ́ọ̀dẹ̀ tẹ́bítírù wa bá ti pọ̀ tá a mọ kí ohun tó ṣẹlẹ̀ ńlẹ̀ Haúsá nù táwọn syllabus tí wọ́n tó fi lágbára torí àwọn ọmọ tó kọ́ kí ó dáadáa ti wà tí wọ́n á di pọ́ máa ń dojú tà fà so ìgbà tí wọ́n gbé syllabus yẹn lókè so àwọn ọmọ náà ó ṣe déédéé táwọn náà wà àwọn olùkọ́ náà múra sí so torí pé tiwa yìí ní ìsìn tá a bá neglect ẹ̀ gbogbo èèyàn ò lè lọ́ọ̀ lókè tiwa tá a níyì náà ní ká mójútó káwọn náà ká kọ́ dáadáa kò síbi téèyàn ti lè kẹ́kọ̀ọ́ láyé so eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ́ o nítòsí dá a lójú olóòní pé tá a bá máa lọ tá a bá pa àwọn agbọ̀nbí tó ń dálẹ̀ yẹn torí pé nu pé àwọn bàbá kan wọ́n sì gbìyànjú ni bàbá ti síbi tá a ti ń kọ́ Islamic and Arabic Studies láwọn universities wa tó bá mọ lórí táwọn kèfèrí kò ní sí àmọ́ ńgbà tí wọ́n bá kọ̀ láti wọ̀ èmi kọ̀ láti lọ tọ̀hún fojú rénà rẹ̀ oníkọ̀dá mọ̀ kankan wọ́n padà sí gbogbo department yẹn tó bá sì tí àwọn náà láti máa pariwo lọ́jọ́ iwájú wípé kí ló dé àwọn mùsùlùmí wọn ò fún wa láǹfààní láwọn universities wa eléyìí ń jẹ́ bó ti ṣe jẹ́ tá a bá wá lọ sáwọn ilé ẹ̀kọ́ yìí kò bá jẹ́ nínú ilé kò bá jẹ́ lókèèrè ẹ jẹ́ ká fi bẹ̀rù Allah ká fi sọ̀rọ̀ wa wọn kì í kẹ́kọ̀ọ́ ìsìláàmù nítorí ẹ̀kọ́ lásán wọn máa kọ́ nítorí tí èèyàn fẹ́ fi ṣe ni ìsìnkú kẹ́kọ̀ọ́ nítorí kọ́ máa sọ lárúbáwá and then what ìsìnkú kẹ́kọ̀ọ́ nítorí kọ́ máa kọ́ tágàdá lásán and then what nǹkan tí wọ́n fi tán láfojúsùn pẹ̀lú ẹ̀ ni pé kọ́ ọ dá lẹ́sìn kí wọn náà jẹ́ sábàbí táwọn èèyàn náà fi dá lẹ́sìn kó a jẹ́ pàǹsẹ̀ gbogbo ẹ̀ ibtigha'a wajhi Allahi azza wa jalla ọ pàtàkì wọn ní sọ́ọ́lì fọmọ wá síbi tó ti lọ hal Qur'an àmọ́ àwọn ẹni tí wọ́n máa kọ́ láti hal Qur'an ní aládàádálẹ̀ ni wọ́n kọ́dá ẹ jẹ́ ká wá ẹni tí kìí ṣe aládàádálẹ̀ tí wọ́n bá wa kọ́ ọmọ wa torí pé aládàádálẹ̀ tẹ rí yẹn òun náà wá chance
àwa tá à ń ṣe súnà àwa náà ń wá chance gbogbo ẹni tó bá bá ní ìsìn tó lòun fẹ́ kẹ́kọ̀ọ́ ojú tó gbé wá kọ́ ló gbé lọ tó bá jó ń bídíà àwa náà ò rí i pé a gbìyànjú láti gba bídíà dànù lọ́wọ́ rẹ̀ ok tó bá tó bídíà lọ́mọ ọmọ lọ́ba ń kọ́ ọmọ sì jọ ń súnà kí làwọn náà ṣe àwọn náà bá súnà rẹ̀ jẹ́ nù so bó ṣe rí nù torí ẹ̀lọ́kan nínú àwọn aṣíwájú rere ni ọkàn mi ọba alẹ̀ sáládàdà alẹ̀ kódà kó ṣe pálukùránì ní ké ìnífẹ́ tẹ́tí gbọ́ torí pọ́nà tí ó gbé gbà lọ́fẹ̀ẹ́ mú mi yàtọ̀ tí máa ń lo ohun tí ń lò ní ọkọ̀ masha Allah masha Allah masha Allah masha Allah mo ti kónú kámpù ẹ̀ torí ẹ̀ arọ ẹ̀yin òbí àti ẹ̀yin alágbàtọ́ lẹ́bàá fọmọ yín síbi tí ó ti lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ẹ dákun ẹ wò pàápàá yẹn dúró déédéé torí tí wọ́n bá rọ síyàn la kí rọrùn gbànú wàláì kí rọrùn gbànú pàápàá jùlọ àfáà mi lọ́sọ̀pọ̀lọpọ̀ dání tí ò jáde má lónìí tí wọ́n fi fẹ́ kú sínú àánú báyìí lẹ́yìn ìjẹba wọ́n ní táwọn lè sọ fún ìyàwó tó ti wà ń lé nípa pé ìyàwó mi ń bọ̀ bẹ́ẹ̀ ni ẹ sọ fún àmọ́ ẹ̀ní ti sọ fún tipẹ́ kó tó di pé ìyàwó yẹn ń bọ̀ torí pé kò dáa kí n ti torí pé mo fẹ́ kí nǹkan mi ó tún dáa sí kí n bá tẹlòmíì jẹ́ torí pé mo fẹ́ fẹ́ ìyàwó mi kí nǹkan mi ó tún lè dáa sí tí nǹkan ní bá di méjì àìbínú sí tó wá yẹ kí n tàdára pé mo fẹ́ kí nǹkan mi ó tún dáa sí kí n bá tẹnìkan mi jẹ́ torí pé àwọn obìnrin àwọn ò ní ọkàn tá a máa gbọ́rọ̀ síbi ọkùnrin tó bá ti sọ fóbìnrin ti pẹ́ nípa ọ̀fẹ́ yàwó lásìkò tó sì fẹ́ yàwó ò tí ì súnmọ́ yóò máa ṣe ohun bíi kápẹ́ ìyàwó òun ti wọlé kó wọn mọ talẹ́ńtọ́ fẹ́ bò ń du ọ̀dẹ ọkọ òun kó wọn mọ bóun ṣe lè kó àti bóun ò ṣe lè kó tó bá ti wá pẹ́ lápẹ́jù irun orí òun ó lè mú kórìíra lọ abo tó padà ní ẹni tó ṣe pé ń ṣe skọ́skọ́ lọ́dẹ̀ rẹ̀ ó ti ṣẹlẹ̀ àwọn obìnrin ó lè má yí àwọn ọ̀ sẹ́mi pé aburú tí ọba ti ṣèyàn rí èyí ń mà àwọn ni máa wọ pé wọ́n sọ fún mi ní kí n mà ká ti máa pẹ́ra yín báwò so nítorí pé tó bá ti sọ fún lásọ̀ọ́lẹ̀ láti wọlé obìnrin yẹn ọba yá ní tí máa padà ṣẹlẹ̀ ni pé ó lè padà dá láǹgànà tó ń tọ́ dáa jù ní pé tó bá ti súnmọ́ dáadáa kó ra àwọn nǹkan wá kó fi parọ́ wá fún kó fi dunnú kó fi hàn pé ìyàwó rere tó fẹ́ láyé tó ń wò pé gbogbo ẹlòmíì tó bá tún fẹ́ wọ́n yà máa tọ̀ lẹ́yìn ni òun lòun kó kó àwọn ẹ̀bùn yìí fún kókó fún kí lè fẹ́ sọ gan tí palẹ̀ má pọ̀ tọ̀ ọ̀rẹ́ ní kejì láìpẹ́ yìí sòtú ọba bínú kò ní bínú pọ̀ ó ti kẹ́bùn kalẹ̀ ọ sọ̀rọ̀ ó sì tètè túlẹ̀ má pẹ́ torí ọkọ̀ gba ẹ̀bùn dànù lójú ẹ̀ náà pé abájọ tó fi poison ẹ̀mí o tó eléyìí túmọ̀ sí pé a sọ fún un ṣùgbọ́n àní jẹ́kọ́jẹ́pá ti sọ pé kó tó di pé ìyàwó dì máa ń kú bí ọ̀sẹ̀ kan jọ mẹ́ta ọ̀túnla tó ó ṣe wáàzí òun ìmọ̀ wáàzí ṣe kí lọ fẹ́ ìyàwó sí tó ara ń tàbí ní ká máa wálé kí òun ọkọ̀ wà tó ṣe fún tó parọ́ wa fún tó náà ti di pé ìní ayé ìkọlọ́jà kí ọlọ́run sì wá lọ́mọ àlùjánnà àmọ́ ká lọ́ mọ wàláhì kò rọrùn fóbìn láti gbà wàláhì tàláhì kò rọrùn fóbìn láti gbà kákan má yọ̀ dájú torí pé àwọn àjọkùnrin kò rọrùn èèyàn gbọ́dọ̀ láàánú ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá fẹ́ ìyàwó mi ìwà wọn máa yí padà ìyàwó sì dámà kò ní láàánú má wọ́n máa ti gbọ́ngbọ́ngbọ́n tí wọ́n sí ọkọ̀ kókó tí mo di ọmọ lẹ́nu kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o so obìnrin náà gbọ́dọ̀ bẹ̀rù lóòótọ́ ẹni tí wọ́n wọlé tá à ní rójú ọkọ lẹ́mọ̀ ẹni tí wọ́n wọlé àti máa ṣe àní máa ṣe má ẹ wá ní kò ní sùúrù bó ló ṣe tún fẹ́ ní sùúrù sẹ́yìn lè gbà kẹ́nìkan máa báyàwó irin ẹ̀rìn ní junction ẹ̀rín ni wọ́n rí o wọ́n rẹ́rìn dábí pé ó ti ẹ̀ dé ilé ọ̀dọ̀ àrùfóbìnrin jọ wọ́n sì fẹ́ yàwó kan wá àti ẹ̀kan lẹ́jọ́ wà yàrá ìyàwó mi ò gbọ́dọ̀ wọlé
tí máa ń kalẹ̀kùn ká pé kí lè ṣe jù níjẹ́ tí wọ́n ti wà lọ́dọ̀ eléyìí gbádùn kí lè ṣe jù Allah abẹ́rẹ́ rí nǹkan bẹ̀ wọ́n ni wọ́n kàn báyàwó rẹ̀ sọ̀rọ̀ wọn rẹ̀ ilé dàrú. ó túmọ̀ sí pé ká mọ ọlá àti ìyà àwọn obìnrin yẹn fún wa wàláhì tí ìbá ṣe Allah ló ṣe lófin kọ̀rọ̀rùn fún wa gbà torí akasára sẹ́yìn obìnrin o ìwà rẹ̀ yín náà ní kó máa tẹ̀síwájú o ẹ má hùwà ṣẹ̀tán àwọn ọ̀rẹ́ burúkú àwọn olórí ibú tí èjé kóbìnrin ó ṣe dáadáa lé ọkọ ẹ̀wọ̀n wọn dànù ẹ má gbà wọn láàyè eléyìí jọba. wọ́n ní ìyáálé àwọn gbogbo báwọn ṣe ń gbìyànjú kí rẹ̀ pọ̀ wà ó dàbí ìgbà tí wọ́n ní ìkùnsínú sáwọn kéèyàn ọmọ sọ pé wọ́n di àwọn sínú wọ́n ní ìkùnsínú sáwọn ọ̀nà wo làwọn lè gbà tí wọ́n fi mú ìkùnsínú yìí kú ọ̀ torí pé àwọn kò ti fẹ́ ọkọ wọn àwọn sì jọ ń gbé kò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí bí kájọ rẹ̀ pọ̀ èmi náà sọ bẹ́ẹ̀ ṣe sàn tí orogún yín bá ń bẹ́ ń bì káwọn náà gbọ́ kò sí ní tẹ́ fẹ́ mú ń bẹ̀ torí kọ́kọ́ yín ó fẹ́yàwó kẹ́ ẹ pé méjì ó pé yín ju kọ́ máa pálè ká lọ sẹ́wọ̀n kọ́kọ́ míì náà yóò máa tàn ọ́ jẹ kí wọ́n nìkan níyàwó ó sì lálẹ́ méjì níjọ́ tó o bá kú ní kálukú ọba kọ́ ọmọdé àwọn máàlì ẹ̀rọ kí bóòlù ẹ̀yin jẹ́ bóòlù ẹ̀yin náà tún jẹ́ ìyá gíga bóòlù ẹ̀yin jẹ́ ìyá kúkúrú bóòlù ẹ̀yin jẹ́ ìyá pupa bóòlù ẹ̀yin. so ọkọ ti jàǹbá yín kú àwọn afẹ́yàwó fi hàn yín ẹ wá léyìn àbòyí ẹ̀yàn dáadáa ni ó sì tún fẹ́yàwó dáadáa tó gbádùn ọmọ ọlọ́pàá àrùn burúkú wá fún yín látòdì ẹ dákun ẹ fi sùúrù sọ̀rọ̀ yìí ẹ ṣe sùúrù lẹ́yìn náà ẹni tí ń fẹ́ kẹ́ ẹ rẹ́ àtẹni tó ń dé tí ń sọ pé bẹ́ẹ̀ bá lè kú lẹ́kù kọ̀ọ̀kan ẹni tí ń fẹ́ kẹ́ ẹ rẹ́ ẹ dákun ẹ̀jọ̀ rẹ ẹ náwó ọ̀fẹ́ sí wọ́n máa fi nǹkan kan ṣàpèjúwe fún àwọn ẹni tó wú burúkú bá ń bájà wọ́n kàn para rẹ̀ dànù níìsín ká pé ọmọ yín kú irú ìyáálé tí ń bínú kápọ̀ ọmọ yín kú ẹ̀yin lọ́wọ́ fi sáyé àtọmọ orogún yín tẹ̀ fẹ́ rí àtọrogún yín ọkọ ti kú ó fi màmá rẹ̀ sáyé àtọrogún màmá rẹ̀ àtọmọ orogún màmá rẹ̀ ọmọ orogún màmá rẹ̀ wá jọkùn ajẹ́ pé èèyàn mélòó ló fi sáyé ó fi èèyàn mẹ́ta sáyé màmá rẹ̀ àtọrogún màmá rẹ̀ àtọmọ orogún màmá rẹ̀ nínú Islam tábà gbógun Islam ní ká fún màmá rẹ̀ ní ìdá kan nínú mẹ́ta mélòó ló kù jàmá méjì Islam á sọ pé gbogbo méjì tó kù ọmọ orogún rẹ̀ ní òkò tó bá jẹ́ ọmọkùnrin ẹ dáhùn tára gbálé títa létí ń ro báyìí màmá tó bí ma kí ni wọ́n ní kó fún ìdá kan nínú mẹ́ta ọmọ orogún rẹ̀ tó ọ̀fẹ́ rí mi rẹ̀ láàkàn òní ó kó ìdá méjì nínú mẹ́ta tó kù ẹ máa fi náírà ṣàpèjúwe 3 million lọ́mọ yìí fi sáyé mílíọ̀nù wo láfún yà 1 million 2 million tó kù kọ́ ọmọ orogún ìyá rẹ̀ tí ọ̀fẹ́ rí la ilaha illallah eléyìí túmọ̀ sí kẹ́dà fún gbogbo nǹkan ọ̀rọ̀ gẹ̀dẹ̀ sọyẹ ká yọ àdáàdì màmá tí ó sì lọ wọn gbà kó pé fún ọmọ òun bẹ́ẹ̀ kì í àṣẹ mùsùlùmí torí bí Allah ṣe pin ní torí ẹjẹ́ àṣẹ sùúrù àwọn tá ń kà pọ̀tà àwọn sọ̀tà wa nǹkan kan náà jọ ni wá bẹ́ẹ̀ ni tó bá pọ̀ ọmọ orogún yín ló bá kú tó náà fọmọ tiyín lé àtẹ̀yìn àti ìyá rẹ̀ ó gba 1/3 ọmọ tiyín ní ó gba 2/3 kí á là ń bínú sí kí la fẹ́ para wa sí lórí rọ́ bí màmá wọn bá jọ tọ̀tọ̀ ṣé bàbá wọn ṣe kankan náà ni ẹ dàpọ̀ ẹ̀ na sùúrù sí nítọ́kẹ́ lè dùn yín erékọ́ jẹ́ pé ọkọ yín ti pẹ̀yìn tì ọ̀kà yín kú má kọ̀ wádọ̀ yín má yes ẹ pa àwọn alátùnṣe àwọn olùmẹ̀sìn wà ẹ pè wọ́n kọ́ bá yín dá sí wọ́n bá yín bọ́ ọkọ yín sọ̀rọ̀ wọ́n sì fi ibi tí ó kù sí fún wa ó fi hàn wá tọrọkọ yín náà ní fẹ́ kó wọn wá ní ọgbẹ́ ìdàlùkìyàmá kẹgbẹ́ òun kan kọ́ dábùn eléyìí túmọ̀ sí pé ní tí máa ń ṣe fún yín ni kẹ́ ẹ sọ àmọ́ pé wàá máa kàn kórìíra ẹnìkan nítorí pọ́pọ́ fẹ́ lé yín kí lẹ fẹ́ sí
kò sí ní tẹ́ fẹ́ sí. irú àwọn màmá bá wọn máa sọ ọmọ dọ̀tá ara wọn ni ọmọ bàbá kan náà di pé wọn fẹ́ ríra wọn torí ẹ̀ ní ẹ̀yin ọkùnrin tẹ́ ń fẹ́ yà wò èmi náà fẹ́ dá yín márùn kan o tẹ́ ẹ̀ bá máa ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ẹ máa ṣe bẹ́ẹ̀ o ìyàwó méjì tẹ́ ní ilé kan náà lẹ́jọ́ máa gbé o kálukú wà ní apátímẹ́ǹtì tiẹ̀ mo rò pé yé wa lọ́nà tó ṣe pé táwọn ọmọ bá jáde wọ́n máa pàdé ara wọn àwọn obìnrin lè máa sọ di orí kí wọ́n máa dà wọ́n máa tó sà wọn àwọn ọmọ tí ń kọ́ ọmọ yìí ni wọ́n ìwà ṣe pé kùtẹ̀ wọ́n máa máa fọmọ ara wọn pé sọ ọmọ bó ṣe jẹ́ kí ló fẹ́ fìranù sí láti ojú ayé yẹn tó káwọn ọmọ ti mara wọn káwọn ọmọ ọdọ máa mingu àmọ́ wa lọ fẹ́ àwọn méjì ọwọ́ àṣàlẹ̀ odò ó tún wà lókè odò sísàlẹ̀ odò wà lóní àbókè odò ẹ gbọ́rọ̀ ojú kan náà gba fúláàtì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n wà ń bì wọ́n wà ń bì bí wọ́n lọ bá sì kọ́ ọlọ́run gbogbo wa lọ́wọ́ ilé rẹ̀ kọ́ dáadáa kó ní compound kálukọ́ wà lápàtmẹ́ǹtì rẹ̀ àmọ́ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ kọ́ kálukọ́ jáde sí compound yìí rẹ̀ bó di ọmọ mọ́lẹ̀ títí ó gbà ó fa àwọn mọ́lẹ̀ kan á ṣeré ń tà mo rò pé yé wàhálà tẹ̀lá lẹ́yìn ìjà gbèsè jẹ́ wọ́n ní bàbá tó lọ fọmọ rẹ̀ sílé ìwé tó ẹ pé káwọn bá ti fẹ́ ṣèdánwò wọ́n á máa gbé ẹbọ ni tó dáa ká fọmọ sílé ìwé tí wọ́n ti ń gbẹ́bọ yá jàmá mùsùlùmí làwà kí lọ wá dèdè ẹbọ ilé ìwé tó ẹ pé ọmọ ò ti máa jí ìdánwò yóò máa jí gbé wọlé kò yẹ kẹ́ fọmọ yín síbẹ̀ torí ká Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní man ghashana falaysa minna ẹnikẹ́ni tó bá ti lè jàǹbá wa kò lè jọ́kan nù wa o nísìn wọ́n máa pé first class ló gbé jáde wọ́n máa pé nu gbogbo sẹ́ẹ̀tì rẹ̀ wọ́n lọ gbárí jù lórí irọ́ láì mọ̀ pé wọ́n lọ kúrí jù so àwọn máa gbé ọ sí high post níbi táwọn ọmọ tó gbárí jù ọ lọ wà á rò pé wọ́n lọ gbárí jù ìjàmbá ní fálọ́mà irú ìwé ẹ̀rí bẹ́ẹ̀ bí ẹ bá sì fi ṣiṣẹ́ gbogbo tó bá pa ń bẹ̀ haramu àwọn kan ó ti ṣe wọ́n lónìí àìmọye ìbéèrè ẹ lákun agbọ́gbọ́ ẹ sọ pé ìwé ẹ̀rí wa dá àgbà kódà èmi ọmọ dèkòdèkò pé sọ pé ìwé ẹ̀rí rẹ̀ ọ̀dà kí ni wọ́n ṣe tó fi gbà ìwé ẹ̀rí actually ńgbà yẹn agbóhùn wọlé ìwé ẹ̀rí kí ni wọ́n náà ṣe adọ́gbọ́nsìn kí ni wọ́n pè ìjàmbá ìwé ẹ̀rí wọn gbọ́dọ̀ fi ṣiṣẹ́ o owó haramu ló ń pa ẹnìkan sọ fún mi pé ẹni tírò ẹ̀ ṣe wọ́n pọ̀ bàjẹ́ tó yẹ pé wọ́n gbé ìwé wọlé ṣèdánwò ni tó bá jẹ́ bẹ́ẹ̀ ó ti gbàwé ẹ̀rí iṣẹ́ tó ń sin haramu torí ká nàbí ni man ghashana falaysa minna náà kí ni ẹ ti pọ̀ jù náà kó lọ sí fẹ́ sọ pé ẹni tí mo ti náà pọ̀ ńgbà wọn pọ̀ àpọ̀ tí mo mú dání ẹni tí ń ṣe zìnà pọ̀ ńgbà wọn pọ̀ sá sọ pé zìnà dání òpùrọ̀ pọ̀ ńgbà wọn pọ̀ sá sọ pé rọ́ dání tó bó ṣe rí nù ẹ̀dá ilé ìwé tẹ́ ti mọ̀ yìí pé yọ paasi náà ni bàbá àkúrí jù bẹ́ẹ̀ lọ yọ paasi náà ni ẹ má fọmọ yín bẹ́ẹ̀ ọmọ wọn padà fi hàn yín bójú ṣe yẹ kó tì yín àmọ́ ńgbà tí ó tì yín sí ó lè jẹ́ gbà tí ò ní ṣe parẹ́ ilé ìwé tó dáa tọ́mọ etí gbé nǹkan wọlé ńjọ́ ìdánwò tó yẹ pé bó ṣe nígbìyànjú máa náà lọ́ọ́ paasi máa ibẹ̀ ní kẹ́ fọmọ sí ẹ má tẹ̀ra ẹ̀ ń jẹ́ wọ́n mọ̀ pé iléèwé kan ọ̀dà iléèwé wo ni ọ̀dà ibà kọ́ ma wọ́n sì kọ́ ma ọmọ sùnnú kíláàsì wọ́n sì tún ṣe lẹ́sìn ìpalẹ̀mọ́ kí ìdánwò yóò tó dé olùwà kọ́mọ̀sí wa lápúrí tó tọ́mọ bá wá fẹ́ tẹ̀sí bá dání àtúndùn ni wọ́n tún tún dáwọ̀ sí pẹ̀lú àṣẹ Allah yóò padà mú ọmọ náà tiẹ̀ lè fọwọ́ sọ̀yà pé mo gbìyànjú ni mo fi rí kò ní jẹ́ pé ẹ̀rú ọmọ bá fúwẹ̀ ẹ̀rí tó gbà so a sì mọ̀ pé àwọn òbí àánú ló ṣe wọ́n tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ tó olú ẹlẹ́dàá kò ní bá àánú náà jẹ́ àmọ́ àánú òdodo òun náà ní kíkẹ́ fi ọmọ yín sílé ìwé tó yẹ pé ìyanjú rẹ̀ èsì rẹ̀ láàrú Olúwa kó gbàdúrà wa kọ́mọ́sí àwọn ọmọ wa lákúrí Olúwa kó gbàdúrà wa kó jẹ́ káwọn ọmọ wa yàn kó wọ́n yanjú subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu.